Party has urged the Independent National Electoral Commission to prioritize restoring public trust in the electoral process, insisting that internal party disputes are not the major cause of voter apathy in the country. The National Publicity Secretary of the NPP, Mr. Ladipo Johnson, disclosed this in a statement issued in Abuja reacting to recent concerns raised by the electoral umpire over the impact of internal wranglings within political parties on its operations. He acknowledged that legal battles arising from party disputes often drag INEC into court as a necessary party, thereby placing administrative pressure on the commission. The party's position comes hours after INEC announced the commencement of a review of the 2022 edition of its regulation and guidelines for political parties as part of efforts to enhance integrity and transparency in the electoral process. INEC Chairman Joash Amupiton disclosed this in his keynote address at a technical workshop on the revision of the Commission's regulations and guidelines for political parties held in Ikotepene on Wednesday. He called on stakeholders at the workshop to ensure that the review process reflects the yearnings and aspirations of Nigerians and strengthens the country's democratic process. A professor of political science, Mr. Agbadiojo, says that the political appointees can only tender their resignation letter 3 months to election based on the new Electoral Act signed by the President. A renowned expert in political science, Professor Agbadiojo, asserts that the newly signed Electoral Act, political appointees are only permitted to resign a few months prior to party primary election. He made this statement while speaking with BCOS reporter Olamikosi Shola regarding the Electoral Act and the resignation of political appointees prior to the election. His report. As 2027 general election draws near, political appointees are likely to submit their resignations in adherence to the Electoral Act. According to the new Nigeria Electoral Act 2026, political appointees seeking election are required to resign their positions before engaging in party primaries. This is outlined in the Section 84, subsection 12 of the Act, which prohibits political appointees from being voting delegates or contesting in party primaries without resigning. This provision aims to promote fairness, transparency, and a level playing field for all aspirants, while also safeguarding the integrity and neutrality of the public institutions. In an interview with BCOS News, Professor Agbadiojo from the Department of Political Science, University of Ilorin, noted that political appointees retain the option to decide on resignation or otherwise before the primary election takes place. Going by the Electoral Act, political appointees, public servants, civil servants, they have some 3 months to the election before they can resign. 3 solid months to the election. So they have the right to be on their duty post now until close to the election. By the position of the Electoral Act, if the law allows them to be there until some 3 months to the election, they have the right to be there before they can resign. Definitely they will resign, because if anybody flouts the law and should the person be elected, the person will no doubt be removed by the court. Political appointees who fail to comply may face legal consequences, including possible disqualification by relevant electoral authorities. Professor Agbadiojo also commented on the recently signed Electoral Act by President Bola Tinubu and the issuing implications. And you see, there have been a lot of
hues and cry about the Electoral Act newly signed by Mr. President, most especially the aspect that has to do with the transmission of the result, with the clause of real time, which Mr. President gave INEC the leeway to decide whichever one that is convenient for them at any particular point in time. So, but for me, the real-time transmission of results may not be practicable in the sense that Nigerians are too litigious. Nigerians will go to court for flimsy things, and that will hold the country into ransom. Some states, like Taraba and Edo, have already directed political appointees and public servants planning to contest in the 2027 elections to resign their appointments in line with the provisions of the Electoral Act 2026. Olamiposi Ishola, BCOS News. The newly sworn-in Inspector General of Police, Mr. Tunji Disu, has inaugurated a committee on the establishment of state police. As part of the ongoing discussion on policing reforms, President Bola Tinubu said this during the breaking of fasts with senators at the Presidential Villa, Abuja. He urged senators at the Presidential Villa, he urged the leadership of the 10th Senate to initiate constitutional amendments to provide for the establishment of a state police. The president said decentralized policing would strengthen security at the grassroots and improve rapid response to threats within states, noting that the current centralized structure required constitutional review to accommodate the proposed reform. Speaking during the inauguration, Disu said the committee's task was to examine the concept of state policing as part of efforts to strengthen Nigeria's internal security architecture and improve community-based policing. Vice President Kashim Shettima says the implementation of the new tax reforms will eliminate the burden of multiple levies and charges on small businesses. Shettima spoke on behalf of President Bola Tinubu at an interfaith breaking of fast for Ramadan and Lent held at the State House, Abuja. The attendees included members of the Federal Executive Council, the Central Bank Governor, and other senior government officials. Shettima said the reforms would also remove tax burdens on low-income earners and help reduce poverty. He said the planning and implementation of the reforms were carefully designed to improve livelihoods in the country. The spate at which people ignored the neglected tropical diseases, NTDs, has called for urgent attention, particularly in tropical and low-income communities. According to health experts, the impact of these diseases remains significant, calling for increased awareness and stronger commitment towards their prevention and elimination. Staff reporter Oyeshile Oloyede brings the details. Neglected tropical diseases may not dominate headlines like malaria or COVID-19, yet their burden is enormous. These diseases affect over 1 billion people globally, with the majority living in low incomes and underserved communities. Poor sanitation, contaminated water, and limited access to healthcare provide fertile ground for the spread of these infections. Children are particularly vulnerable, often missing school due to illness, while adults may suffer chronic pain, disability, and in some cases, social stigma. Speaking with BCOS News, the NTD coordinator at the Oyo State Primary Health Care level, Mr. Tunji Oladoyinbo, explained that neglected tropical diseases comprise 21 conditions that predominantly affect people in tropical and economical disadvantaged areas. He noted that they are described as neglected because they receive less global attention and funding despite affecting millions of people. According to him, the diseases are transmitted through mosquitoes
black flies, contaminated water, and poor environmental conditions. But that is of these tropical diseases, it affects us here in the tropical area, and it affects the less privileged people, poor or the poorest. So, and it affects where the environment is a little bit poor. So that's why. And most of these diseases, as I mentioned, I said 21 in the number. These diseases are being categorized into two. Number one, we call one group preventive chemotherapy NTD. There are 5 in numbers. Like 1, schistosomiasis, 2, lymphatic filariasis, 3, soil-transmitted hepatitis, 4, onchocerciasis, 5, trachoma. So among all these 5, 4 are common in Oyo State here. Are common in Oyo State, except trachoma, that is common in the northern parts of Nigeria among our brethren. So others, the remaining, are being called chemotherapy entity. That is, we are not praying to occur, but when it occurred, we pray. We want people to go to hospital for treatment, that is management. So example are snake bites, dog bites, guinea worm, yaw, human Africa trypanosomiasis. Further stress that if left untreated, NTDs can lead to blindness, physical deformities, disabilities, stigma, and even death. However, he emphasized that they are largely prevented through proper hygiene, clean environment, access to safe water, use of treated mosquito net, and prompt medical attention. Each disease has its own specific, just like lymphatic filariasis is being transmitted by mosquito. Mosquito is the vector that takes it from the host to another. If environment is clean, if there's no weedy environment, so there won't be any habitat for mosquito to thrive. If environment is neat, so then if environment is neat, so there won't be a breeding space for black fly. Sustained awareness campaign, improved sanitation, and active community participation are critical steps toward eliminating neglected tropical diseases and improving public health outcomes. Oyeshile Oloyede, BCOS News. You can reach us on GoTV channel 134 and channel 113 on Startups. Now, before I go, contribute your quota to move Nigeria forward. And that's the end of the Midday News. Thank you for watching.
Ẹ káàsán, a kú àtàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ńlá mú wá fún yín. Ayọ̀rìndé Ọlágòkè lórúkọ mi. Ẹgbẹ́ òṣèlú NNPP ti rọ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí láti mú ní ọ̀kúnkúndùn nípa bí wọ́n ṣe mú ìfọkàntán àwọn aráàlú padà sínú ìlànà ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, tí ẹgbẹ́ yìí sì tún jẹ́ kí ó di mímọ̀ pé wàhálà tó máa ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú kì í ṣe nǹkan gbòógì tí yóò mú kí àwọn èèyàn máa dẹ́yẹ sí ibò dídì lórílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú NNPP nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Ládìpọ̀ Johnson sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó ń fi síta nílùú Àbújá níbi tó ti ń fèsì sí ọ̀rọ̀ tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí sọ nípa ipa àti wàhálà nínú àwọn ẹgbẹ́ òṣèlú ní lórí ìṣọwọ́ṣiṣẹ́ àjọ ọ̀hún. Ọ̀gá ọgbà wípé fàákájà tí ó máa ń wáyé nínú àwọn ẹgbẹ́ òṣèlú lọ́pọ̀ ìgbà ni ó máa mú kí àjọ elétò ìdìbò yìí máa jẹ́ wíwọ́ lọ síwájú ilé ẹjọ́, èyí tí ó sì ṣe kókó báyìí náà ló tún mú kí ẹrù wà lórí àjọ náà. Ìgbésẹ̀ ẹgbẹ́ òṣèlú yìí ló wáyé lẹ́yìn bíi wákàtí mélòó kan tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí kéde àgbéyẹ̀wò ìlànà àti ètò rẹ̀ fún ọdún 2022 fún àwọn ẹgbẹ́ òṣèlú gẹ́gẹ́ bí ara akitiyan rẹ̀ láti rí dájú pé àkóyawọ́ wà nínú ìlànà ètò ìdìbò. Alága àjọ elétò ìdìbò nílẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Joas Amupitan sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ níbi ètò ìkọ́sẹ́ lórí àgbéyẹ̀wò àwọn ìlànà fún ẹgbẹ́ òṣèlú èyí tó wáyé nílùú Ekot Ẹ̀pẹ́nẹ́ lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Ó kéde pé àwọn tọ́rọ̀ kàn níbi ètò ọ̀hún náà ní láti rí dájú pé àgbéyẹ̀wò àwọn ìlànà náà ló ṣe àfikún ìpòǹgbẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣètò ìrónilágbára sí ètò ìjọba àwarawa lórílẹ̀-èdè yìí. Ọ̀jọ̀gbọ́n onímọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ọ̀jọ̀gbọ́n Gbadé Òjó sọ pé àwọn tó bá dipò òṣèlú mú lè kọ̀wé fipò wọn sílẹ̀ ṣáájú oṣù mẹ́ta tí ètò ìdìbò wáyé gẹ́gẹ́ bí òfin ètò ìdìbò tuntun ṣe làákalẹ̀ èyí tí ààrẹ Bọ́lá Tinubu buwọ́lù. Akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ọ̀rọ̀ òṣèlú náà ọ̀jọ̀gbọ́n Gbadé Òjó ṣàtẹnumọ́ rẹ̀ pé gẹ́gẹ́ bí òfin ètò ìdìbò tuntun ṣe sọ, àǹfààní wà fáwọn tó dipò òṣèlú mú láti kọ̀wé fipò wọn sílẹ̀ ṣáájú ọjọ́ díẹ̀ tí ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú wọn ó wáyé. Ọ̀jọ̀gbọ́n náà sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá sọ̀rọ̀ nípa òfin ètò ìdìbò tuntun àti kíkọ̀wé fipò sílẹ̀ àwọn tó dipò òṣèlú mú ṣáájú kí ètò ìdìbò tó wáyé. Àlàyé yòókù rèé, ẹ bá mi ká lọ. Bí ètò ìdìbò gbogbogbò ọdún 2027 ṣe ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n, àwọn tí wọ́n dipò òṣèlú mú ló ṣeé ṣe kí wọ́n máa kọ̀wé fipò wọn sílẹ̀ ní ìbámu sí òfin ètò ìdìbò ilẹ̀ yìí gẹ́gẹ́ bí òfin tuntun nípa ọ̀rọ̀ ètò ìdìbò nílẹ̀ yìí tọdún 2026 ṣe làákalẹ̀. Gbogbo àwọn tí wọ́n dipò òṣèlú mú tí wọ́n sì ń gbèrò láti dipò òṣèlú ni ó yẹ kí wọ́n ti kọ̀wé fipò wọn sílẹ̀ kí wọ́n tó kópa nínú ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú kó wa wọn. Ọ̀rọ̀ yìí ló wà ní abala 84 ẹsẹ̀ 12 òfin ètò ìdìbò náà, èyí tó sọ di èèwọ̀ fún àwọn tí wọ́n dipò òṣèlú mú láti jẹ́ aṣojú dìbò tàbí kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú wọn láì tí ìkọ́kọ́ kọ̀wé fipò wọn sílẹ̀. Abala òfin náà ló láfojúsùn láti jẹ́ kí péere búre ìlànà gbangba làṣántà, bákan náà kí ó má fi sí ìyànjẹ fún gbogbo àwọn olùdíje náà. Nígbà tí ó ń bá ikọ̀ oníròyìn iléeṣẹ́ wa BCOS sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n Gbadé Òjó láti ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ọ̀rọ̀ òṣèlú nílé ẹ̀kọ́ gíga ìlú Ìlọrin pẹ̀lú àlàyé pé àwọn tí wọ́n dipò òṣèlú mú sì lè dípò wọn mú láti ṣàṣàrò lórí bóyá kí àwọn kọ̀wé fipò sílẹ̀ tàbí kí àwọn dúró sáàyè táwọn wà ṣáájú kí ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú wọn tó wáyé. Òfin ètò ìdìbò tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ fi ọwọ́ sí ẹni tí a kọ síbẹ̀ ni pé àwọn òṣìṣẹ́ ìjọba tàbí àwọn tó bá di ipò àṣẹ mú pé kí wọ́n má fipò lẹ̀ tí ó bá kù oṣù bíi mẹ́ta tá a dìbò. Ìbò tá a sì fẹ́ dì ó ju oṣù mẹ́ta lọ kó tó wáyé sísìn. Wọ́n lè wà lẹ́nu iṣẹ́ wọn dìgbà tí ìbò bá kù oṣù mẹ́ta. Bóyá wọ́n jí òṣìṣẹ́ ìjọba tàbí wọ́n di ipò ṣẹ̀kànmú. Ìyẹn ni pé a ní sùúrù, a dúró láti ṣe ní tó fi ń wí oṣù mẹ́ta sí ìbò nínú òfin tuntun ń sọ. Àwọn tí wọ́n dipò òṣèlú mú tí wọ́n bá tún kùnà láti tẹ̀lé ìlànà yìí lè fojú winá òfin tí ó tún ṣeé ṣe kí àwọn aláṣẹ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà
náà yọ orúkọ wọn kúrò nínú àwọn olùdíje. Ọ̀jọ̀gbọ́n Gbadé Òjó tún ní òun ṣe sàdákátà fún òfin tuntun tí ààrẹ Bọ́lá Tinubu ṣẹ̀ṣẹ̀ buwọ́ lù àti rírí dájú pé ó fẹsẹ̀ múlẹ̀ ní lílò. Tí àwọn ẹgbẹ́ alátakò ń sọ ni pé ó yẹ tá a bá ti ń dìbò tán kí èsì ìdìbò kó máa lọ sí inú ẹ̀rọ ayárabíàṣá INEC lójú ẹsẹ̀. Àmọ́ àwọn àgbèríko mi ń bẹ tí ò rọrùn fún èsì ìdìbò láti kọjá lọ sínú ẹ̀rọ ayárabíàṣá lójú ẹsẹ̀ torí pé ìgbèríko òun ni wọ́n wà. Àwọn ẹgbẹ́ alátakò yìí tọ́ba jẹ́ àwọn náà lọ́wọ́ àǹjọba nǹkan kan náà ni wọ́n ò ṣe torí kì í sàn lọ́wọ́ àǹjọba lójú wọn máa sọ di ariwo. Àwọn ìpínlẹ̀ kan bíi ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Edo ti pa á láṣẹ fún gbogbo àwọn tí wọ́n dipò òṣèlú mú àti àwọn òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ wọn tí wọ́n sì nífẹ̀ẹ́ láti jáde dupò kan tàbí òmíràn nínú ètò ìdìbò gbogbo tí ó wáyé lọ́dún 2027 láti kọ̀wé fipò wọn sílẹ̀ ní ìbámu sí ìwé òfin tó wà fún ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tọdún 2026. Ayọ̀rìndé Ọlágòkè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ọ̀gá àgbà ọlọ́pàá tuntun tí wọ́n ṣẹ̀ búra fún nílẹ̀ yìí Ọ̀gbẹ́ni Túnjí Dìísù ti ṣèfilọ́lẹ̀ ìgbìmọ̀ kan lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ nílẹ̀ yìí gẹ́gẹ́ bí arọ̀rọ̀ tó ń lọ lórí ètò àtúntò iléeṣẹ́ ọlọ́pàá. Ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ yìí níbi ìṣínú àwẹ̀ pẹ̀lú àwọn aṣòfin àgbà ilẹ̀ yìí nílé ààrẹ tó wà nílùú Àbújá. Ó rọ àwọn adarí aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá náà láti gbé ìgbésẹ̀ lórí àtúnṣe sí ìwé òfin lẹ́wà láti fààyè sílẹ̀ fún ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. Ààrẹ sọ pé fífọ́ iléeṣẹ́ ọlọ́pàá sí wẹ́wẹ́ ni yóò ṣe ìrónilágbára sọ́rọ̀ ètò ààbò lẹ́sẹ̀ kòkó tí ó sì tún mú kí wọ́n lè tètè máa jí gìrì sí àwọn ìpèníjà tó bá ń wáyé láwọn ìpínlẹ̀, pẹ̀lú àlàyé pé àgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílẹ̀ báyìí ló nílò àtúnṣe sí ìwé òfin lẹ̀ yìí láti fi lè gba àyè gba èròǹgbà tuntun ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ náà, Ọ̀gbẹ́ni Dìísù rọ àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún láti ṣàgbéyẹ̀wò àwọn kan tó rọ̀ mọ́ ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àyàn láti ṣètò ìrónilágbára sí àgbékalẹ̀ ọ̀rọ̀ ètò ààbò lábẹ́lé lórílẹ̀‐èdè yìí. Igbákejì ààrẹ ilẹ̀ yìí Kashim Shettima ti jẹ́ kó di mímọ̀ pé ìṣàmúlò àbọ̀ òfin owó orí tuntun yóò mú ọ̀rọ̀ sísan owó orí lélẹ́ẹ̀mejì àti owó kéékèèké tí wọ́n bá ń gbà lórí àwọn olókòwò kéréje kúrò níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ààrẹ Tinubu níbi ètò ìṣínú àwẹ̀ àti lẹ́ǹtì nílé ìjọba, Kashim Shettima ṣàlàyé pé àwọn àtúntò yìí yóò mú àdínkù ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gba owó ìdákọ̀mú tí ó sì tún mú kí àdínkù bá ìṣẹ́ àti ohun òṣì. Bákan náà ló ṣàlàyé pé àtò èsì ìṣàmúlò àwọn ètò yìí ni wọ́n gbé kalẹ̀ láti mú ìgbélárugẹ bá ìgbé ayé rọrùn àwọn aráàlú. Ọwọ́ tá a fi mú àwọn àrùn tó jẹ́ tilẹ̀ olóoru tá a kọbi ara sí tá a mọ̀ sí NTDs ló kọbi ara sí báyìí nítorí bí ọwọ́jà rẹ̀ ṣe ń peléke sí láwùjọ wa. Gẹ́gẹ́ bí onímọ̀ nípa ètò ìlera ti wí, ipa táwọn àrùn yìí ní láwùjọ kò kéré rárá. Èyí ló sì kà á tá a ṣàtẹ̀kùn ètò ìtanijí àti ìfaraẹnijìn lórí dídènà rẹ̀ tó fi mọ́ ipa ọwọ́jà rẹ̀ àti láti káwọ́ rẹ̀ kúrò pátápátá láwùjọ. Akọ̀rin iléeṣẹ́ wa Oyèsílẹ̀ Olóyèdé ṣàkójọpọ̀ ròyìn ohun tó gbọ́ ọkọ̀ òré lẹ́nu Adébùkọ́lá Akíntadé. Àwọn àrùn ilẹ̀ olóoru tá a fi bẹ́ẹ̀ kọbi ara sí mọ́ lè má fojú hàn lójúwé àwọn ìwé ìròyìn tó ń jáde lójoojúmọ́ nílẹ̀ wa bí àìsàn ibà tàbí àjàkálẹ̀ àrùn kòrónà. Síbẹ̀ ipa tí ò dára tó tí ọwọ́jà wọn ń kó láwùjọ wa ló nílò àmójútó kánmọ́nkíá. Èèyàn bíi bílíọ̀nù kan ó ní àwọn àìsàn bíi kí ẹsẹ̀ tóbi ju ara lọ, yíya ìgbẹ́ ẹ̀jẹ̀, ara ṣíṣú, àìsàn ibà, ìgbẹ́ gbuuru ń kọlù lọ́dọọdún láwùjọ àgbáláyé tí ọ̀pọ̀ wọn sì ń gbé láwọn àgbègbè tó ń bẹ láwọn ẹsẹ̀ kúkú láì ní owó tó tówó lọ́wọ́ láti fi tọ́jú ẹ̀. Àyíká tó kún fún ẹ̀gbin, omi tó rogún tó ti bàjẹ́ tó sì ń rùn àti àìlóore ọ̀fẹ́ sí ètò ìlera tó gbéye máa ń tètè jẹ́ kí ọwọ́jà àwọn àrùn yìí
kó gbilẹ̀ sí láyìíká. Àwọn ọmọdé pàápàá tó kù díẹ̀ káàtó fún ló máa ń pa ilé ẹ̀kọ́ tì tí wọ́n sì máa ń pa ilé ẹ̀kọ́ jẹ nítorí àìsàn tó dá wọn gúnlẹ̀ tó sì jẹ́ pé àwọn àgbàlagbà tí àìsàn yìí bá kọlù náà máa ń kojú ìnira tàbí ara ríro táwọn èèyàn sì máa ń dẹyẹ sí wọn lásìkò yìí. Nígbà tó máa kọ̀rọ̀ iléeṣẹ́ wa BCOS sọ̀rọ̀, alákòóso àwọn àjàkálẹ̀ àrùn nílẹ̀ olóoru tí a fi bẹ́ẹ̀ sújá nílé ìwòsàn alábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Túnjí Ọ̀làdòyìnbó ṣàlàyé pé ó ní àwọn ìlànà bíi 21 tí àwọn àìsàn yìí ń gbà kọlù àwọn èèyàn nílẹ̀ olóoru tó sì ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé irúfẹ́ agbègbè bẹ́ẹ̀. Ó ní a pè àwọn àìsàn yìí ní èyí tí a fi bẹ́ẹ̀ kọbi ara sí rárá nítorí àná ní wọn mọ́ lágbàáyé débi pé ààyè owó tó tówó sọ́tọ̀ fún ìtọ́jú rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ń kọlù ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn láwùjọ wa. Gẹ́gẹ́ bó ṣe wí, àwọn àjàkálẹ̀ àrùn yìí la lè kó nípasẹ̀ kí ẹ̀fọn kó jẹ èèyàn, a lè kó láti inú omi tó ti bàjẹ́ tó dárogún síbì kan àti àyíká tó kún fún òórùn. Àwọn àìsàn yìí ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ òun náà ni àwọn àìsàn gbogbo ẹ̀ lápapọ̀ ó jẹ́ 21. Àwọn àìsàn bó jẹ́ 21 yẹn àwa pín sí méjì. Àwọn kan wà tó pé tá bá ti bẹ̀ sí ní lóògùn sí lóòrèkóòrè àìsàn yìí yóò di bí ó bá tẹ̀ tí dohùn dàbí pátá yóò rọlẹ̀ ní àwùjọ wa. Àwọn kejì ó ní pé àgbàdo àkókò ṣẹlẹ̀ sí wa ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀ sí wa a gbọ́dọ̀ lọ sí hospital, a gbọ́dọ̀ dágunlá sí àwọn àìsàn náà. Fún àpẹẹrẹ nísìn àwọn àìsàn a gbọ́dọ̀ dágunlá bóyá kí ajá àdúgbòlúgi kó bù ní jẹ, a gbọ́dọ̀ lọ sí hospital. Kí ejò kó bù ní sán, then kí àwọn eṣinṣin tó ń pè ní gbọ̀ngbọ̀n eṣinṣin gbọ̀ngbọ̀n kó bù ní sán. So a gbọ́dọ̀ rí pé a wá ìtọ́jú fún un. Then àwọn àìsàn tí mo sọ pé a lè máa lo oògùn sí lóòrèkóòrè, ara ẹ̀ ni à ń pè ní àtọ̀sí ajá, ara ẹ̀ ni nọ́ọ̀rùn, ara ẹ̀ ni àrùn jàkùtẹ̀, ara ẹ̀ ni ìfọ́jú tí àwọn olóyìnbó pè ní trachoma, yẹn ni pé ojú yẹn ó wà ńbẹ̀ bẹ̀t ojú tí ó ti relé. Ara ẹ̀ ni àrùn. So ara àrùn márààrún tí mo dárúkọ yìí 4 ló wọ́pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí báyìí. Èyí tí trachoma yẹn kò wọ́pọ̀ ní ọ̀dọ̀ wa ń bí báyìí. Ní òkè ọya lọ́dọ̀ àwọn ìbátan wa náà ni àìsàn yìí wọ́pọ̀. Ọ̀gbẹ́ni Ọ̀làdòyìnbó tún ṣe lálàyé pé tí a bá tètè bójútó àwọn àrùn tá a sújá mọ́ yìí tàbí pèsè ìtọ́jú tó péye fún un, ó lè yọrí sí kí èèyàn fọ́ lójú, ikú àìtọ́jọ́ àti àìdápé nínú àgọ́ ara. Ó ní àwọn àìsàn yìí ló ṣe é dènà o nípa gbígbé ní àyíká tó mọ́ tónítóní, wíwà ní ìmọ́tótó, lílé àǹfààní sí omi tó mọ́ gaara tó ṣe é mu, lílo àpò ẹ̀fọn tó mọ́, lílọ fún àyẹ̀wò fún ìtọ́jú tó péye lóòrèkóòrè. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera ní tá a bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí bí ṣíṣètò ìtanijí lóòrèkóòrè, ṣíṣe àfikún ètò ìmọ́tótó àyíká, lílọ́wọ́ àwọn èèyàn agbègbè, yóò rọrùn láti pa àwọn àìsàn tá a fi bẹ́ẹ̀ kọbẹ̀rà sí mọ́ ìrun pátápátá láyìíká wa fún àmúgbòòrò ètò ìlera tó pójú owó. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ètò ń jáde iléeṣẹ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 14 channel 134 àti lórí ẹ̀rọ StarTime níkànnì 17 channel 113. Kí n tó máa lọ, tí gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, ìwọ náà kópa tẹ̀rẹ̀ hàn sí ìdàgbàsókè àti ìlọsíwájú rẹ̀ yóò jù wá ṣe o. Ìrànjọ́ kan rí fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ. Ẹ ṣeun.